Láàbò kẹ̀yà àlùfáà aṣojú ní lèmi ṣe o. Aṣojú ní. Láàyè wa Abdulwahid ní Faloko Owódé. Faloko Owódé. Arólù àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá a rí lára yín ní ìmọ̀lẹ́ ní ó ṣe wá lé mọ̀. Ó ṣe wá lé mà. Àmọ́ tí òjò jọ wá lójú. Tí òjò jọ wá lójú. Òun ni wípé àkóde yín ní àpapọ̀ wa Sheikh Mikdad ẹni tí ṣe fàájì. Bàbá tí owó yìí ó di 59 years lónìí ló dáre lọ́wọ́. Ọdún mọ́kàndínláàádọ́ta. Bàbá yìí ojúde yín ọjọ́ ọ̀gbẹ́ni ẹ̀ẹ́dẹ̀tì. Ẹ gbọ́ dáadáa ní ẹni ara tákẹ́ gbọ́. Ojúde yín ní fàdándà. Ojúde yín fàdándà. Ilé ti ṣe fàájì ni wọ́n wá. Ebi wá ń pa. Èèyàn ní dúró. Wọ́n á bẹ̀rẹ̀ ìyá dúró sì mẹ́ni tí wọ́n á ní dúró ti náà. Ẹgbẹ́ wá rí pé kí wọ́n bá mi ọlọ́pàá ní gbèrò. Àwọn abẹ́rẹ̀ ìyá dúró ní Fálókù. Ìyá dúró, àlàyé tó ṣe wọ́n ṣe fàáfà. Ebi yìí sì ti pa àfà wọra. Àfà wa ní lọ́sọ fún ìyá tó kókó ìmọ̀ tí wọ́n jẹ iye tó bá jẹ́ kọ́kọ́ ọ̀bọ̀. Agbọ́dọ̀ ìyá kò bá ìyá nílé mọ́. Àfà wa ló dá. Pé abọ́ tí mo náà fura dúró. Pé ṣé rí ẹ̀ka ọdún tí bẹ́ẹ̀ ọdún. Ọdún pé sẹ́ni ẹ̀. Pánkọ̀ rẹ̀ Aláàjì long life. Pánkọ̀ igi rì pé àbọ̀ síbẹ̀. Ó sì gbé síbẹ̀ lọ́lọ́wọ́. Mo rí tí wọ́n gbọ́dọ̀ àti ẹran adìẹ. Ó sì lè máa pé àbọ̀ pàdé. Ó ní pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ó gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olúkọ wọn máa gbé nígbè. Ó ti gbé lọ́bẹ̀. Tí wọ́n gbọ́dọ̀ ló gbọ́ wá fà. Ẹlẹ́yìn ní bẹ́ẹ̀ níbi o ní ojúlé yé mi. Bàbá tó bí bàbá long life ló sì jẹ́ alájọ́ Razak tó gbé ọkọ̀ fàlàjà tó yà lẹ́yìn mi. Ìta rẹ̀ ní ti ìfàájì. Àwọn ń pè láàfáà àbò tó ní Faloko Owódé, àwọn náà ń pè láàfáà Faloko. Àìsèmọ̀ ẹlẹ́ẹ̀kejì, bàbá tó tùrú àbò tó àfáà, òun náà ló tùrú Faloko. Ní Faloko Owódé ní Ṣéèfù Tájìlì Àdábì máa wá bá. Àmọ́ kìí ṣe bí tí ẹwà níṣòro ṣàlẹ̀ báyìí níbi. Lọ́wọ́ ṣàlẹ̀. Ahoro ohun tí ìtayá yàtàmà àpáàdì rẹ̀. Èyí ìrèlé bó ṣe mú ní èèmọ̀. Lájá bí wọ́n á rí ìdàtí gbogbo ẹ̀yìn tẹ́ níbẹ̀ ní Faloko ọlọ́mọkùnrin ẹ̀mí. Ọlọ́mọkùnrin ẹ̀mí yóò. Hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wọn máa lọ lọ́wọ́ fún tọ́pẹ́ àbúrò bàbá àwọn Muhammad Bello wọlé ọ̀pọ̀ níbi kan máa mú òdú tó dé. Nípa báyìí. Gbogbo tá a rí ní Faloko lénìí. Eléyìí tí ò lè kí ìjọ wá. Èyí tí ọjọ́ jọ wá lójú nù ni. Lábẹ́ abala wá sí ẹ̀dàgbò ẹ̀yìn àlùfáà. Èyí fẹ́ kẹ́ mọ̀ mí ní kíláàmù sí Fátíà kan. Ayatul Kursi yìí gan pẹ̀lú àlámọ́ṣọ́lá. Ìyá wa tó lọ yìí bójú wọn ti dáa tó tí alájọ́ Razaki ti lọ́wọ́ ni ti káyà ìwà ọmọ yòókù náà rí ọwọ́ yọ tán lọ́wọ́ náà. Lẹ́yìn ikú ìyá ọlọ́dún ó bú àgbà sí i. Àdó lẹ́yìn ọlọ́mọ yóò ṣẹlẹ̀. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين آمين. آية الكرسي. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. ألم نشرح. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. Ìyá wa tó lọ yìí. Ìyá wa tó lọ yìí. Màmá tèmi ni wọ́n bí lé ìyá wa tí ó jáde láyé. Tó jáde láyé. Wọ́n á máa wá pé màmá tèmi ní Ọlọ́run tẹ́lẹ̀. Ìyá wọn ló sọ ní Ọlọ́run tẹ́lẹ̀. Kí ni ìdí tí wọ́n fi sọ ní Ọlọ́run tẹ́lẹ̀? Ìyá tó bí wọn dáwọ́ àràdù àwọn akéka dáwọ́ àràdù àyọ̀ká ọmọ ìjìnlẹ́bí tí ò sí. Ìjìnlẹ́bù yìí fàlùkù ní àbúkọ àfàlùsù. Ìjìnlẹ́bù yìí ló pa bàbá ẹlẹ́wù ẹ̀tù tọ́ ẹ̀yìn tàbí tó lè gbé nìyí. Tẹ́ ń gbọ́. Òun ló pa bàbá ẹlẹ́wù ẹ̀tù tọ́. Ìjìnlẹ́bù yìí lẹ̀ máa ya bàbá ẹlẹ́wù ẹ̀tù. Ìdè bàbọ̀rù. Bí ìyá tó bí wọn bá wá bímọ tó bá bí kan ọdún márùn-ún kò ní ronú ṣe ẹbí tó bí fọlọ. Allahu Akbar. Alhaji long life ẹ̀yin ní bí tàn fún o. Ọdún márùn-ún kò ní ronú mi ṣe. Èyí ń jẹ́ kí àgbà tefétefé ó máa bẹ láàrin màmá tìní àti màmá tèmi. Níbo wá bí màmá tèmi? Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n wá lóyún kẹyì alájà wa Zikra ìyá Táìbá. Àṣàṣà yìí pé kò sí àfo àsìkò téèyàn lóyún náà wọ́n ní oyún ti àbílẹ̀ tiẹ̀. Ẹ̀rí tọ́lọ̀ tẹ́lẹ̀ ọlọ́run lékè tó fi tọ́lọ̀ tẹ́lẹ̀ ìdí ọ̀rọ̀. Ẹ̀yọ̀gbọ́n ànábì wa gbogbo náà tó wà wà jọ lọ. Àlájà wa Zikra tó wá sẹ́kù ọlọ́mọ fi sẹ̀sẹ́ o. Ọlọ́mọ fi láre. Gbogbo wa tó ọlọ́mọ fi wá sẹ̀sẹ́ o. Ọlọ́mọ fi wá sẹ̀sẹ́. Ọlọ́mọ fi wá láre. Ọlọ́mọ fi wá láre. Ìyá àgbàlagbà ó fẹ́ kọ́ ọmọ tó lóògùn lọ́wọ́ àti gbogbo kan. Bẹ́ẹ̀ni. Àwọn bàjẹ́ wa pa mí láti ní ìbá wa ṣe kankan tó má tó sẹ́yìn. Ó yẹ kí ayà kì í. Ayà kan dá lórí wípé gbogbo ayé ní ọ̀rọ̀ Ọlọ́run. Olóògbé Ọlọ́run ni mo dá yín gbogbo wa síbẹ̀. Èmi ni wọ́n pa yín gbogbo àgbà. Ó dá àwọn tí wọ́n mú sí nǹkan yìí lẹ́yìn Ọlọ́run ò fẹ́ kí káwọn sì ó pa wọn. Gbogbo àwọn tí wọ́n ń bọ Ṣàngó wá ní Ṣàngó pa yóò dìjà. Yóò dìjà. Àwọn tí wọ́n kún Ògún pa yóò fi mú. Wàhálà ọ̀sẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo tí wọ́n máa ń sìn lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run wa lòun ló ń dá wa òun ló sì pa wá àgbà. Ó wá lóhùn lòun ó di yín dìde nínú àlùkò àwọn eléyìí ló wá di wàhálà. Èyí ń lọ wá di wàhálà. Àwọn apá kìíyàn bá àwọn apá kìíyàn tó lè ṣe lè ṣe é ṣe. Lẹ́yìn tá a ti dú tá a ti wú nínú sàárè àtúwá bẹ́ àwa jẹrà síbi sàárè wa àtúnṣe kan. Gbogbo náà wá jẹjẹjẹ nígbà tí wọ́n ló jẹjẹ àwọn náà tó wá ń gbóyè. Wọ́n ń gbóyè ń bẹ̀ náà nínú sàárè. Àwọn àjẹun títí ìgbà tó lẹ tán àwọn náà tó kú síbẹ̀. Àwọn náà tó kú síbẹ̀.
ó wá ku egun wọn bí kankan lẹ́nu bí ìrọ̀lí síbi ìgbásẹ̀ wa. Fatima. Egun náà wá pẹ́ ó wá hù ó lẹ̀. Nígbà tó yà bá gbá amúnígbà náà yóò lẹ̀ máyàn lọ́wọ́ ní bí olú. Allah. Ó wá ṣe sàì wá ń kábọ́ọ̀lì. Inri. Wọ́n á rin lọ́pọ̀. Ẹ̀fọ́ kà hàn. Wọ́n á rin. Inri. Títí bí eyín ó ti ṣe lágbára tó lágbárí gbogbo ẹ̀ wá padà dàbí ewu. Allah akbar. Dẹ́pọ̀ wípé náà máa ń gbẹ́sà rẹ̀ lómìí. Ẹ̀ tó máa rí bí ewu wọn epo àwọn míì ni. Àwọn ẹlòmíì ní. Tó ìgbà tó wá gorí ìgbà eérú náà tó di ẹ̀dùn. Bọ́ọ̀lù ọlọ́run sọ wá lè jí eré yìí. Irú agbára wo ni ó lò? Kátàkátà wo lẹ́ẹ̀ máa sọ? Ọlọ́run wa ní gbogbo ẹni tí ò bá gbà bẹ́ẹ̀ ni tí ó lọ lè wó rèé o. Mo fàdúgbò Muhammad ẹ̀yìn wà sí ọjọ́ lọ. Sallallahu alaihi. Ìbá wa gbà bẹ́ẹ̀ ní ìmọ̀ adáná sì lọ́wọ́ lórí wo mọ̀ pé mo ṣe wá sí. Ọmọ olóòkú tuntun ṣe wá sí onílárí. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلينظر الإنسان مما خلق فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق خلق Ọlọ́run ní gbogbo ẹni tí ò bá gbà. Mo lágbára mo lè jí òǹdídé. Lẹ́yìn tó ti kú, tó ti ju, tó ti dá nǹkan míì. Gbogbo ẹni tí ò bá gbà. Kálukú owó bí a ti ṣẹ̀dá rẹ̀. Ẹ̀bọ́ láti mú jáde. خلق من ماء دافق. Tọ́bá wò. Yóò rí wípé níbi omi lọ́pọ̀ náà láti ṣẹ̀dá òun. Níbi omi lọ́pọ̀lọpọ̀ bẹ̀ náà láti ṣẹ̀dá òun. Láìpẹ́ ọlọ́pàá ìfẹ́ dòkó ẹ̀yìn ká hàn kan ẹ̀gbọ́n níbi tẹ́ ẹ bá dé. Nítorí kẹ́ ẹ lè bá àwọn ibi tẹ́ ẹ ti gbé bá bá tún gbé wú tá. فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق. Ẹ lọ lè wo mi náà. Omi ìrìn omi kan ní òsì ní sàmàlì tí wọ́n lè sí ìmọ̀lẹ̀ tó èyí tí wọ́n kọ̀ lẹ́ẹ̀kan náà lè kú sí bí ìmùkọ̀. Kò lè kú sí mímú kọ̀ọ̀kan. Ó wá kún kẹ́kẹ́ pẹ̀lú àwọn kòkòrò wírin. Àwọn kòkòrò wírin. Àwọn kòkòrò wẹ́wẹ̀wẹ́. Tí wọ́n wẹ́. Dípò wípé wọ́n wẹ́ débi wípé ká bá rí opportunity ká gbé sí títí ọlọ́dà fi ṣé là máa ń kọjá lórí rẹ̀ nígbà lónìí. Kò lè mú. Kò lè tẹ̀. Òun tún máa slow máa lọ. Òun tún máa lọ tí ẹ ní. Ẹ̀ka ṣoṣo náà. Tọmọ ọdẹ máa ń dà. Àtọ̀ Ádámù ní lẹ́lẹ́lẹ́ kéèyàn ó dà lẹ́ẹ̀kan náà kí wọ́n má ṣe òǹkà kòkòrò 6 million. 6 million. Lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ wo sí Ọlọ́run. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب. Ẹ wo bómi náà ti máa. Tí ẹni tìjẹ́ bá kéré jù ní máa jẹ́ kòkòrò 6 million. 6 million.
tẹlomi ìwà ní 10 million. ìwà ní 10 million. síbẹ̀ ẹyọ kòkòrò kan ṣoṣo. gbogbo àwọn 6 million ló máa wá dùnà. wọ́n máa dùnà èmi ní lọ èmi ní wọlé. tó wá yọ̀ǹda fún pípẹ́ ẹyọ kan ṣoṣo ni kó wọlé. ẹyọ kan ni kó wọlé. ẹ wo sí Ọlọ́run lára wa. يخرج من بين الصلب والترائب يخرج من بين الصلب والترائب. ẹnu kòkòrò ẹyọ kan tó wá wọlé yìí ó ti kéré tó ní náà bí ẹja àrọ̀ lórí. bí ẹja àrọ̀ lórí. tó náà tún ní lẹ́pẹ́lẹ́pẹ́. èyí tí tẹ́jà àrọ̀ máa ń lẹ́yìn wọ́n máa ní nírú ni. bí wọ́n ti wọ́n ń sá ẹlẹ́bọ̀ tó bá ti wọlé. ó tó ti wí pé lẹ́pẹ́lẹ́pẹ́ wọ́n wọlé ọlọ́wọ́ ti tilẹ̀kùn. èyí wọ́n gbé síta ni. èyí wọ́n gbé síta ni. ẹ̀wọ̀n ta ló kéré. ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ní ọtí kéré tó. wọ́n tún bù ọ́. ìtún bù ọ́ kù. tó sọ ẹ́ di tí mo fẹ́ ká. فلينظر الإنسان مما خلق من ماء دافق يخرج من بين الصلب wọnú òkùnkùn tán. iṣẹ́ ti débẹ̀ ló wà mí hẹlẹ̀ àti mí. ibi tó ń ti ń sinmi wípé mo bọ́ nínú wàhálà yìí bí ní ti ń sinmi. ibẹ̀ ni gbóòdù wa ká mọ́ yóò kú síbẹ̀. ìyẹn ni kó àkọ́kọ́ tá a kọ́kọ́ kú. bọ́lá ọba wọn bá fẹ́ tó nǹkan ṣe yí kọ́kọ́ bà á jẹ́ náà. yí kọ́kọ́ bà á jẹ́ náà ni. gbogbo ẹni tó fẹ́ tún léṣe bá fẹ́ tún ṣe ló bá tún ṣe yányá àfikówó lé. àfikówó yìí náà. فلينظر الإنسان مما خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب. báyìí ló ṣe wá wà fún 40 ọjọ́. òun tí ó ti kú tó bá máa di ọjọ́ kọkànlélógójì yóò sì sún pẹ̀lú àṣẹ Ọlọ́run sínú òkùnkùn míì. Allahu Akbar. ní wọ́n ń dé òkùnkùn yóò di ẹ̀jẹ̀ kíkì. kò ní ju ọmọ ọ̀ká bàbá lọ. yóò máa dààmú ìyá rẹ̀. ìyá ló máa sí ní gbogbo àwọn àrùn tí ń bẹ lára tẹ́lẹ̀. oyún bá ti dára. gbogbo àwọn ara ní yọlẹ̀. ní yọ jáde. ara gbígbóná, òtútù, ẹni ọkàn máa rìn, ẹni tí ó máa sítọ́, ẹni tí ó máa ṣẹ̀bà. yóò wá wà ní ẹ̀jẹ̀ dídì báwọn fún 40 ọjọ́ míì. Ọlọ́run tún wá sún sínú òkùnkùn míì. Ló ṣẹ̀ṣẹ̀ wá di déédéé àjẹgbẹ́mì tí ń bẹ lára bá sí òtó bá sí. mútọ̀ ní àjẹgbẹ́mì. Bàbá fi bá sí ẹran sẹ́nu táwọn bá ń lọ àlégbé kan mi. Lára bá sí kan àjẹgbẹ́mì tí wọ́n fẹ́ bẹ̀ yí ló máa ń nígbà míì. Ló wà báwọn ẹwọ ẹran ká lọ. Àtọ́kùn tó ń kọjá lọ́nà fún wa kò ní lérí, kò ní lẹ́sẹ̀.
kò ní jẹ kò ló. Ìjókòó. Ọlọ́run ọba tó tó. Allah. Yóò wá wà bẹ́ẹ̀ fún ogójì ọjọ́ míì. Oyún lóyún oṣù mẹ́rin nù. Yóò mọ̀ wá tóbi sí. Pẹ̀rẹ̀. Yóò máa tóbi sí. Pẹ̀rẹ̀. Ẹ̀mí ká wá gbà kúrò lára rẹ̀ ń bọ́ sẹ̀sẹ̀ dé. Àá wá ní kí màláìkò wá dá padà sí. Ó dá padà sí ilà, màláíkà wá dá padà sí ilà. Yóò wá ká wọn yìí. Yóò ta wọ̀nyí. Bẹ́ẹ̀ ni bá ti dára rẹ̀. Allah. Ìyá ló wá yóò wá mọ̀ pé kankan kúrú. Lára òun. Òun tó sọ kúrú yìí náà. Èlé rí o. Ìlérí. Ìlẹ́sẹ̀. Ṣé ló ṣe gbọ́ọ̀rọ̀ bí ekòló? Bí ekòló. Bí àrùn. Ọlọ́run. Yóò máa wá dàgbà díẹ̀díẹ̀. Pẹ̀rẹ̀. Yóò máa dàgbà díẹ̀díẹ̀. Pẹ̀rẹ̀. Ìwà àtẹ̀mí inú o. Ìrìn àjò wà lónìí. Títí yóò fi wá dẹni tó lórí. Títí yóò fi wá dẹni ó lápá. Títí yóò fi dẹni ó lẹ́sẹ̀. Ẹnu rẹ̀ á wá dìbà. Á di ẹnu rẹ̀ pa. Ihò imú rẹ̀ méjèèjì á dìbà. Á di pa. Etí rẹ̀ méjèèjì á dìbà. Á di pa. Ẹyin ojú rẹ̀ méjèèjì á dìbà. Á di pa. Oyún inú kan ò ní yagú nínú oyún. Oyún inú kan ò ní finú rẹ̀ bí nínú oyún. Oyún inú kan ò ní fẹnu jẹ. Yóò sì máa jẹ yóò sì máa jẹ. Yóò máa jẹ yóò máa mú bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. خلق من ماء دافق يخرج من بين الصلب Yóò máa jẹ. Kò sí yanu. Yóò máa mú kò yanu. Kò yanu. Yóò máa mí àsìkò rẹ̀ pa. Adímú rẹ̀ pa. Yóò tún máa wá ṣeré kiri. Káàkiri. Yóò máa ṣeré kiri. Yóò máa ṣeré kiri. Ìdílé ń pè ní Àkòbí. Àkòbí bíi kóbẹ́ fèrè kóbẹ́ ní fèrè kóbẹ́ ọlọ́kọ̀ bá ní. Allah. Tó bá ti wá di wípé nǹkan wọlé síbẹ̀ ọlọ́run máa wá fi agbára rẹ̀ fún. Allah. Kìí ṣe inú àwọn àyà wa ní màárà kóbẹ́kóbẹ́ tí ó gbàlejò ní òun tó bí inú ìfìràn kankan. فلينظر الإنسان مما خلق ọmọ náà máa ṣeré ń bẹ̀ yọ́ máa lọ yọ́ máa bọ̀. Omi ń bẹ ń bẹ̀ yọ́ máa wẹ̀ yọ́ máa lọ yọ́ máa bọ̀. Yọ́ máa sùn ń bẹ̀ yóò tún máa jí. Yóò máa lálàá gbogbo mú fẹ́ jẹ́ nípa wá ṣe láyé. Kò ní máa pé bóun ti máa nù ní gbogbo tí ọmọ sí láyé ọmọ lálà rẹ̀ bẹ̀. Yóò kọjú síbi ìyá rẹ̀ kọjú sí àfi ẹsẹ̀ sísàlẹ̀. Sísàlẹ̀. Àfọ̀dúsókè àpò ẹ̀yìn sí màmá rẹ̀ yóò máa bẹ nínú. Tó bá tún dìgbà kan tó ní lọ́jọ́ ayé yóò Allah yóò máa yí káàkiri pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ wo bó ti máa. Ẹ wo. Ó ti wá mọ̀ ẹ́ nígbà tí ìyá rẹ̀ bá fẹ́ jẹ ní tí òwú onúunú jẹ. Níjọ́ tí ìyá bá fẹ́ jẹ tí òwò inú yún jẹ. Ìyáró àmàlà kalẹ̀. Ó ṣe ní ẹ̀gúsí. Ó ṣe ẹ̀gúsí sí. Ó tún fi gbẹ̀gìrì sí. Ó fi gbẹ̀gì sí. Oúnjẹ yìí ó máa jẹ́ èyí tó ṣe pé tó bá dé inú tọ́mọ bá dé. Ó lè àfẹ́tì ọmọ. Kíyàwó tó na wá sí oúnjẹ ọlọ́run tó wọ ọkàn rírìn wọ́lọ́wọ́. Níbo ló wà máa bọ̀ máa bọ̀ máa bọ̀. Ní. Oòrùn sóun ni kò sí kò lọ sí. Àwọn àyà ọkọ̀ ló máa wá ní Ó sókèlè kan bù ń bẹ̀. Àníkò òwú ń jẹ ní.
torí ọmọ tó tó rí Ọlọ́run. فلينظر الإنسان مما خلق ẹwọ yìí tó ti ṣe lára gbogbo wa. ìgbà mélòó ni ìgbà mélòó láì palẹ̀ ẹ̀ mọ́. àkájú. ẹ̀yin náà sáré nǹkan mú lọ lé láti mọ̀ pé kò sí Ọlọ́run. láti mọ̀ pé kò sí Ọlọ́run o. Allahu Akbar. tó ọmọ yìí ẹ wá wọn bá lóun ti mọ inú máa ń royún inú. inú máa ń royún inú. tó ló máa lọ nínú ìyá rẹ̀ tó máa lọ. tí ó máa lọ. kàn ń ṣe òun. Allah. èyí máa fọ oyún inú. èrí fóyún inú. ibà ìmọ̀yún inú. ìmọ̀yún inú. apàtà bíi tilẹ̀ nílẹ̀ bíi inú oyún. tó tó rí. Allah. níjọ́ tí èrí máa wá fọ oyún inú. níjọ́ tẹ́rí bá ń fóyún inú. ọlọ́wọ́ wà á ní èrí fífọ́ máa ṣáyà rẹ̀ náà máa ṣáyà. pẹ̀lú báyà náà. wà á gbọ́n àti lo oògùn nílò oògùn tó ń bá lọ láti lò fọ́mọ. láti lò fọ́mọ. Allahu Akbar. àti gbogbo tí ń bá ṣe. nítorí kí màmá ò lè ní ọ̀hún lórí ọmọ. torí kí màmá ó lè lọ́hùn lérí ọmọ ẹ̀. tí ọmọ bá ṣàṣejù ó lè wípé àyàfi tí ìbá ṣe wípé mo ṣe báyìí pẹ̀lú. mo ṣe báyìí pẹ̀lú rẹ̀. èyí tó yé èyí tí ò yé. oyún. فلينظر الإنسان مما خلق ẹ kíyèsí. ọmọ náà wá dáyé tán. oúnjẹ ń bẹ ńlẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ẹ̀ lè jẹ tán. ẹ máa wo ọmọ yìí wá dáyé lóko ńlò. Allah. Bọ́lá tọmọ bọ́lẹ̀. Tọ́rọ tó máa bọ́lẹ̀. Àròjù ìlú ò bá wá. Àlójú yìí náà bá wá. Ojú bẹ́ẹ̀ Ojú ń bẹ́ẹ̀. ìlú ò sí bẹ́ẹ̀. Ìdí náà sí ń bẹ́ẹ̀. Etí bẹ́ẹ̀. Etí ń bẹ́ẹ̀. Ìgbọ́rọ̀ ò sí bẹ́ẹ̀. Ìgbọ́rọ̀ ò sí bẹ́ẹ̀. Àwọn ń bẹ́ẹ̀. Ìsọ̀rọ̀ ò sí bẹ́ẹ̀. Ìsọ̀rọ̀ ò sí bẹ́ẹ̀. Ẹnu ọ̀rọ̀ kan ṣoṣo Ọlọ́run bá yọ̀ǹda fún òun lò ó. Èyí tó sì ṣe pé ní gbogbo ọmọ tí a bí ó wí. Gbogbo ọmọ tí wọ́n bí náà ni ó wí. Yóò dárúkọ ẹni tó dáa. Yóò dárúkọ ẹni tó dáa. Bí máa ń ti bọ́lẹ̀, ọwọ́ ló gbàgbọ́. فلينظر الإنسان ẹ̀jẹ̀ ń gbọ́wọ́ ẹ̀. خلق من ماء دافق يخرج من ẹ kíyèsí. بين الصلب وترائب. tó tó rí Ọlọ́run o. Ọlọ́run wà á lẹ lébẹ́lì ẹni kò tù wá lọ́dún oṣù mẹ́rin lọ́wọ́ wa ti lẹ lébẹ́lì bí ó ti ṣe jẹ́ láyé ó lẹ̀ mọ́. ọlẹ̀ ẹ̀ máa bí ó ti jẹ́ láyé bí ó ti rí. ìdí ń bọ̀ wá ṣe Ọlọ́run lẹ̀ máa. èyí tí ó jọ lówó èyí tí ó jẹ dálíkà èyí tí wọ́n máa dọ́rọ̀ dúró dé. a sọ fún ẹ máa bọ́rọ̀ lọ. bá a wí fún kí ni ó ṣe. gbogbo ẹ̀ Ọlọ́run ọkọ̀. Èmi lé kí n má bàa gbà yín lásìkò. wọ́n ti gbọ́ ọbẹ̀ ni wọ́n ń gbóòórùn oúnjẹ. wọ́n ń gbóòórùn oúnjẹ. Má bàa gbà yín lásìkò. Ẹ wá wọ ọmọ yìí o. Yóò máa wá dàgbà bí àìpẹ́. Wẹ́rẹ́. Yóò máa pé ẹsẹ̀ bí àìpẹ́. Títí ó kò wá dìgbà tí ó máa pé tí ó máa sáyẹ̀lẹ̀ àṣáájú. Tí bàbá ọmọ rí ọmọ yìí má pa mí. má pa mí wàhálà rẹ pọ̀. Wọ́n sì ti níbi dẹ́kì lọ́mọ ti bẹ́ ní wípé ọmọ pa mí. Bàbá tí wípé ọmọ pa mí yìí ti bẹ́ lẹ́ni mángò lọ sí. bàbá ó ti bẹ́ lérí mángòrò ń jọ́ sí ó ti gbàgbé. Ọmọ yìí agbára rẹ̀ ó wà á pé
ńgbọ́ bá dọmọ ọgbọ̀n ọdún a máa fún lágbára rẹ̀ díẹ̀ díẹ̀ agbára rẹ̀ lójú kan kò ní ní kú títí ó wọ ọmọ ogójì ọdún. tí èdè wọ ọmọ ogójì ọdún. ọ̀dọ́ bá wá pé ọmọ ogójì ọdún ìṣẹ́jú kan tí ó bá pé ẹ̀kọ́ bá pẹ́ lẹ́yìn ìwà tí ó rọ́pọ̀ ó bá bá ìlérí eré yóò gulẹ̀. ìjọ ọmọ ogójì ọdún ó bá bá ìlérí sáré ọlọ́run ẹni tí ò sì yóò ṣe é bẹ̀rẹ̀ tiẹ̀ náà nù yóò máa wálẹ̀ díẹ̀ àádọ́ta ọdún. nígbà tí lọ́mọ àádọ́ta ọdún iye máìlì tí ìrìnà rẹ̀ máa ń rìn dé kò ní débẹ̀ náà yóò máa dínkù. yóò máa kákó. ìgbọ́rọ̀ rẹ̀ ló mọ. nínú ọmọ dínkù. wẹ́rẹ́wẹ́rẹ́ ó lọ ọmọ àádọ́rin. ń bá ń zo. wẹ́rẹ́wẹ́rẹ́ ó lọ ọmọ ọgọ́rin. irun dúdú ó di funfun. gbogbo àwọn ọba àmútò ìṣẹ́gẹ̀ rẹ̀ tẹ́lẹ̀. ó ti wá bá alálejò. nígbà tí wọ́n pẹ́ sí ìdàpọ̀ ẹ̀ ló máa pẹ́ yẹn. yóò máa pinyìn kì í sí. yóò máa fọ́nká. bàbá ń bá wá ń dé òòlù agbárí náà tún máa gbẹ. òòlù agbárí náà tún máa gbẹ. bàbá fi 90 orí òní tó wọ́n ju tẹ́lẹ̀ mọ́ òòlù òun máa wá gbẹ. yóò máa gbẹ. ẹni ní gbẹ̀gbẹ̀ àṣáájú tẹ́lẹ̀ ní gbẹ̀ẹ́sẹ̀gbẹ̀ tẹ́lẹ̀ yóò wá gbà àsìkò náà etí ló máa dá. etí ní ọ̀dà fìlàdó. etí ní ọ̀dà dúró. خلق من ماء دافق díẹ̀ díẹ̀ kí kálukú máa bá díẹ̀ díẹ̀ náà la máa gbà ibi tí wọ́n ń bọ̀. oṣù wa di wípé ẹni tí ojú fìfo lásán ò lè rí nígbọ́sí nígbàkúndéjà kò rí ojú lásán ò lè rí náà rí ó wá kú ẹni mẹ́jọ wá ń gbò nìkan. ẹni mẹ́jọ wá ń gbò nìkan. wọ́n á gbé sínú sàré. wọ́n gbé sínú sàré. ó padà wá kókó wá máa láàrin kan náà. láàrin kan náà ó kó ra. àwọn ní kí n wá mú un kúrò kí n wá wípé ìwọ Sàbìtìyù tí wọ́n ti sí yìí dìde èyí ló sọ̀rọ̀ ni àbíkà ìjẹ́ tí ìjẹ́ nǹkan kan rí tí mo pe kò sí sí wípé wa kò sí sí bí Sàbìtìyù èyí ló yẹ kó jọjú ni àbí Sàbìtìyù tí ò sí tí wọ́n ti sí yìí dìde èwo ló lè kí. èyí tó bá jọjú ń bẹ. Sàbìtìyù tí ò sí tó sùn ní ilé àti kò sí sí kò jẹ́ rí kò bẹ́ rí kò wà rí máa jẹ́ Sàbìtìyù ó sì bí Sàbìtìyù. Èwo ló yani lẹ́nu. Èwo ló yani lẹ́nu. Àkọ́kọ́ ni àbítẹ̀kejì. Èwo ló yani lẹ́nu. لقد إنه على رجعه لقادر إنه على رجعه ẹni tó pẹ́ polongo ẹni ó pe polongo lọ́sí lórí Sàbí tàbí wá kú ó wá ní Sàbí padà tí máa bẹ. alágbára lèmi Ọlọ́run ìtúnyì ìlànà tí gbogbo bó ti ṣe ìgbésí ayé ẹ̀ òkú rẹ̀ ó tó fún mi kí n tó fún náà kí n tó wá sẹ́lẹ̀sẹ̀ gẹ́gẹ́ Allah. Nítorí náà gbogbo àwọn tá a gbà pé wọn lọ́wọ́ bó ti wá dìde, ó ṣẹ̀dá kọ̀rọ̀ ìyá tó ń fún àtàwọn tó lọ lè bá bàbá rẹ̀ ìyá rẹ̀. Àwọn baálé rẹ̀ tí lọ lè bá àtàwọn náà.
ọlọ́kà jí dìde má ṣe lọ́dọ̀ ẹ̀kún fún.